Welcome to our YouTube channel. Here we talk about new movies and old movies to know your reaction about it. Ekudidi asiko yi o. San la fi ala bayin. Se ti dunu ti dunu la fi bayin. A ma soro nipa awon film ti a ti wo tele ateyi to nbo lona. To ba je igba akoko re teyin wa sori YouTube wa. A ro yin ki e subscribe sori YouTube wa. Loni e je ka soro nipa film ebiti. Osere wo leyin nife si ju ninu film yi. Adebi npe Adedi meji. Aisha Lawa. Peter Ijagbemi. Emmanuel Wilson, Wale Akorede, Wasiu, Jiri Oguleye, Alimi Awo, Adebayo Olalekan, Ben Hoben, Olalekan Abdulrahman, Kemi Sola Akpese Ariyo, ati bebe lo. Kini idi ti e fi ni fi osere yi? Ati wi pe kini erungba yin lori film yi? E ti atẹranse yin sabi video yi? To ba je igba akoko re teyin wa sori YouTube wa, a ro yin ki e subscribe sori YouTube wa. Nitori a ma nsoro nipa awon film ti a ti wo tele ati to nbo lona. Ese te n tetigbo wa. Thank you fans, we really appreciate you. Bye.